gbogbo ayé ló mọ̀ wọ́n, kìí ṣe gbogbo ìlú nìkan, gbogbo ayé ló mọ̀ bàbá wa sẹ́nítọ̀. Lónìí oyè ńláńlá 2 in 1 ọ̀wọ́n là fi ń dá wọn lọ́lá. It doubles as the Asiwaju and Baba Isale Adini of Ogbomosoland. Appointment letter wọn ni mo fẹ́ kan tó wà ń bẹ̀ yìí. Nǹkan tó wà ní appointment letter wọn sáwọn náà létí. Ó bá wá tẹ́ wọn lọ́rùn, wọ́n sign ẹ̀. Bàbá wa Dear Senator Hamzat Ayoade Adeseun. Ẹ̀yẹn kọ́kọ́ wí kíní kan tọ́pọ̀lọpọ̀ lè máa mọ̀. Torí pé ẹnìkan wí nǹkan kan pé irú oyè yìí, àwọn tó bá mọ kéwú ni wọ́n máa ń fi bẹ̀ nítorí pé iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ní ṣe pẹ̀lú kéwú. Wọ́n ní ìwọ ọmọ ni sẹ́nétọ̀ tí wọ́n jókòó yìí, máàdùlẹ̀ arọ́bí ni wọ́n lọ ń bàdàn. Ṣé à pé o ò gbọ́rí, bàbá lo ọdún 4 ní máàdùlẹ̀ arọ́bí ní elékùrọ́ nìbàdàn. Ní àná bàbá wa Abdulsalam Dọ̀gẹ́nì wọ́n wá sọ́dọ̀ mi lánàá, àwa ń sọ, àwọn wá ń jẹ́rìí wípé àtàwọn àti yín classmate làwọn ní máàdù. Àwọn ń jẹ́rìí pé àwọn gangan àwọn àti yín kọ̀líìgì làwọn ní máàdù l'Arabí. Torí bẹ́ẹ̀ ìwọ tó ń wò pé sẹ́nẹ́tọ̀ òkèwú àfáà rẹ lójókòó yìí o, Ọlọ́run kó má ṣe àìdúró tì wá. Now, dear Senator Hamzat Ayoade Adeseun, conferment of the title of Asiwaju and Baba Isale Adini of Ogbomosoland. In the name of Allah, the most gracious, the most merciful. It is with immense gratitude, profound respect, and by the authority as the Grand Chief Imam of Ogbomosoland, that I, on this 25th day of April 2025, confer upon you the title of Asiwaju and Baba Isale Adini of Ogbomosoland. This conferment is in recognition of your exceptional contributions to the advancement of Islam and the betterment of our community. Your unwavering commitment to the promotion of peace and unity has left an indelible mark on our lives. Your wise leadership, charismatic influence, and dedication to community service has served as an inspiration to us all. Your dedication to fostering peace, providing exemplary leadership where necessary, and giving to the needy has earned you a place of honor and leadership within our hearts. Your actions has exemplified the true spirit of Islam and demonstrating a profound commitment to our faith. We recognize and deeply value your insightful understanding of Islamic principles. We pray that Allah subhanahu wa ta'ala continue to bless you with good health, strength, and the ability to continue your noble work. May your legacy serve as a beacon of light for generations to come. Congratulations. Signed, Imam Yunus Olushina Teli Atayilara II, PhD, Grand Chief Imam of Ogbomosoland. Láwà nídà. Ẹ máa mú jáde díẹ̀ díẹ̀. Ẹ máa mú jáde díẹ̀ díẹ̀. Ẹ̀jẹ̀ wọ́n tó náà. Now, ẹ̀ṣẹ̀ ẹwọ̀ kìí. Before Mike kejì dà.
Kó máa do tútù kó máa dòrí fífọ́. Máìkì kejì dá. Òun dà. Ádimù dà, ádimù. Kó máa do tútù kó máa dòrí fífọ́. Láwa ní ẹyẹ Aṣíwájú Àdínì kó máa do tútù. Láwa ní ẹyẹ Aṣíwájú Àdínì kó máa do tútù kó máa dòrí. Kó máa do tútù kó máa dòrí fífọ́. Kó máa do tútù kó máa dòrí fífọ́. Láwa ní ẹyẹ Aṣíwájú Àdínì kó máa do tútù. Bàbá Isale Adini Ogbomosoland kó máa do tútù. Kó máa do tútù kó máa dòrí fífọ́. Kó máa do tútù kó máa dòrí fífọ́. Láwa ní ẹyẹ Aṣíwájú Àdínì kó máa do tútù. Ṣẹ́rí oyè Aṣíwájú Àdínì àtóyè bàbá Isale Adini láwà níyàn ò gbọ́dọ̀ kéré. Láwà ní ńlá ni. Ọlọ́run kọ́ mọ́jà ìfàlùbáríkà sí. Á tù ẹ́ lára, àrọ̀ ẹ́ lọ́rùn. Bàbá wa Aṣíwájú á tù ẹ́ lára o, àrọ̀ ẹ́ lọ́rùn. Àsìkò tí ó joyè yìí á tù ẹ́ lára, àmì á tù ẹ́ lára, àrọ̀ ẹ́ lọ́rùn. Á tù ẹ́ lára o, àrọ̀ ẹ́ lọ́rùn. Àsìkò tí ó joyè yìí á tù ẹ́. Torí pé bàbá wa ìmáàmù àná ó tù wọ́n. Ìmáàmù wa níjẹta ó tù wọ́n lá. Ìmáàmù wa níjẹrin ó tù wọ́n. Ìmáàmù wa níjàrún ó tù wọ́n lá. Ìmáàmù wa níjẹfà ó tù wọ́n lá. Ìmáàmù wa níjeje ó tù wọ́n. Ìmáàmù wa níjẹjọ ó tù wọ́n. Ìmáàmù wa níjẹsán ó tù wọ́n. Ìmáàmù wa níjẹwà ó tù wọ́n. Ìmáàmù ẹlẹ́kọ̀ọ́kànlá ó tù wọ́n. Ìmáàmù ẹlẹ́kejìlá. Èmi gangan ìmáàmù ẹlẹ́kẹtàlá ó tù mí lára. Àsìkò tí mo lóye a rí ọdún ẹ lára, àrọ̀ ẹ lọ́rùn. A tù ẹ́ lára, àrọ̀ ẹ lọ́rùn. Àsìkò tí ó joyè yìí a tù ẹ́ lára. Now, kí n tó fún wa ní certificate, ẹ jẹ́ á farabalẹ̀. Kí n tó fún wa ní certificate, ẹ jẹ́ á gbọ́ dáadáa. Ṣé rí oyè tí sẹ́nétọ̀ ń jẹ yìí? Oyè tẹ́nìkan kan ọ̀jẹ̀rú ẹ̀rí l'Ógbómọ̀ṣọ́ ni. Torí bẹ́ẹ̀, is the first Asiwaju and the first Baba Isale Adini of Ogbomosoland. So alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, láti combine
méjèèjì yẹn papọ̀ is likely to be the first tí ò ní ṣẹlẹ̀ kejì ẹ̀ tó ṣe pé mọ̀ bá dọjọ́ wájú á pè méjì ni ṣùgbọ́n tí wọ́n yìí ọlọ́run ló kó méjèèjì fún wọn ọlọ́run wájú ẹ ló pẹ́ subhana rabbika certificate